tèní mo wá fẹ́ sọ̀rọ̀ nípa oríṣiríṣi orílẹ̀ tí a ní ní ilẹ̀ Yorùbá. Àwọn míì a máa pè ní Orísun, àwọn mìíràn wá máa pè ní Orírun. Ẹ̀yin olólùfẹ́ Oyinmomo, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ abala fun fact, ìjẹ́ ẹ tiẹ̀ mọ orílẹ̀ yín? Torí wípé orílẹ̀ a máa júwe ibi tí àwọn baba ńlá baba wa ti ṣẹ̀ wá. A máa júwe àwọn ohun tí à ń ṣe ní orísun wa àti àwọn ohun tó jẹ́ èèwọ̀. Bí àpẹẹrẹ ń sì, ọmọbìnrin tó bá wá láti orílẹ̀ Ìjàyè, ó wá pàdé ọkùnrin kan, òun náà wá láti orílẹ̀ Ìjàyè, wọ́n jọ ń wúra wọn, ṣùgbọ́n èèwọ̀ ni kí ọmọ orílẹ̀ kọ̀ọ̀kan náà kí wọ́n fẹ́ ara wọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbìyànjú láti mọ orílẹ̀ wa, torí pé a máa ṣe àfihàn orísun wa àti bí àwọn baba ńlá baba wa ṣe ṣẹ̀ wá. Ní orí ètò tèní, mo wá fẹ́ sọ̀rọ̀ nípa oríṣiríṣi orílẹ̀ tí a ní ní ilẹ̀ Yorùbá. Ẹ wá rí i pé ó dáa kẹ́ ẹ máa wo abala fun fact, torí pé ó jẹ́ ètò tí ẹ máa kọ́ ọgbọ́n mọ́gbọ́n, ẹ máa kọ́ ìmọ̀ mọ́ ìmọ̀. Àkọ́kọ́ nínú àwọn orílẹ̀ tí mo fẹ́ sọ ní orílẹ̀ ètò tèní jẹ́ orílẹ̀ Gbọ́n. Orílẹ̀ yìí wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìjọba ìbílẹ̀ Sùúrùlérè. Gẹ́gẹ́ bí ìtàn ṣe fìdí ẹ̀ múlẹ̀ o, kò ṣe mi mo sàn o. Ọ̀kan nínú àwọn baba ńlá baba wọn, ó jẹ́ ọmọ ọba ìlú Ifẹ̀. Àwọn ló fi Ifẹ̀ lẹ̀ láti wá tẹ̀dó sí orílẹ̀ yìí. Nǹkan tí wọ́n máa fi ń pe àwọn olórí wọn ní Olúgbọ́n nìyẹn. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ bá ń gbọ́ orin yẹn máa ti gbọ́ láyé Olúgbọ́n gangan ẹ má jẹ́ n parí ẹ̀ torí kí ni àkókò ò lè gbà wá ní àyè. Ẹ̀kejì orílẹ̀ tí màá máa sọ̀rọ̀ ní orí ètò yìí ni orílẹ̀ Ọ̀gán. Orílẹ̀ yìí jẹ́ orílẹ̀ àwọn àjàṣẹ́ epo ní ìpínlẹ̀ Kwara. Orílẹ̀ ẹlẹ́kẹta ni orílẹ̀ àwọn Ìjẹ̀ṣà. Wọ́n máa ń pè wọ́n ní orílẹ̀ Ọ̀gàn. Àwọn tí wọ́n bá ti wá láti Ìjẹ̀ṣà, nǹkan tó máa fi ń pe orílẹ̀ wọn, tó máa fi ń júwe orílẹ̀ wọn ni orílẹ̀ Ọ̀gàn. Ẹ̀kẹta ni orílẹ̀ Onígbẹ̀tì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá wá láti orílẹ̀ yìí, wọ́n gbàgbọ́ pé Ìgbẹ̀tì ni àwọn baba ńlá baba wọn ti wá. Ìgbẹ̀tì ni orísun wọn. Bẹ́ẹ̀ ni a ní orílẹ̀ Ọ̀dìn. Orílẹ̀ yìí jẹ́ orílẹ̀ àwọn ọmọ Àrẹ̀sà. Gbogbo àwọn ọmọ Àrẹ̀sà, orílẹ̀ kan ni wọ́n máa fi ń júwe wọn. Orílẹ̀ yìí sì ni wọ́n máa ń pè ní orílẹ̀ Ọ̀dìn. Bẹ́ẹ̀ ni a ní orílẹ̀ Ìjàyè. Ẹ máa rí i pé orílẹ̀ Ìjàyè kan wà ní Abẹ́òkúta. Bẹ́ẹ̀ la ní orílẹ̀ Ìjàyè ní ìlú Èkó. Ìjàyè ni wọ́n ti ṣẹ̀ wá, èyí tí a mọ̀ sí Ààrẹ Kúrúnmí. Ìgbà tí ogun ṣẹlẹ̀ tí wọ́n pa Kúrúnmí ni àwọn ará Ìjàyè lọ sá, tí wọ́n wá sí oríṣiríṣi ìlú láti wá tẹ orílẹ̀ wọn dó. Tẹ́ bá ti wá rí àwọn tó máa sọ pé orílẹ̀ Ìjàyè làwọn ti wá, orílẹ̀ Ìjàyè kò kí ń ṣe Ìjàyè ìlú Èkó tàbí ìlú Abẹ́òkúta. Orísun wọn wà ní Ìjàyè gangan tí wọ́n ti ṣẹ̀ wá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo, ó yẹ wá bá mi tẹ̀ sí àtẹ̀jíṣẹ́ orílẹ̀ wo gangan ni ẹ ti wá. Pàápàá jùlọ ibo ni agboolé yín, ẹ jẹ́ ká máa bá ètò lọ ní ibẹ̀. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín, fine girl yín, òrètè yín, Bolanle òní story. Mo á fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mọ̀ pé ó dàbọ̀.